ẹ̀sìn mi kájọ lọ òye ẹ̀sìn mi kájọ lọ wá ìlú Ilaje ẹ̀sìn mi kájọ lọ ẹ̀sìn mi kájọ lọ òye èrò àkàlọ́ sí mi kájọ lọ wá ìlú Ilaje ẹ̀sìn mi kájọ lọ àjọ ká mo tún ti dé bí mo ti dé o. Ìbà f'Ẹlẹ́dùmarè ọba kọ́dá ọba mi àṣẹ̀dá ọ̀run ọba tó ní mọ̀ wíjọ́. Kábíyèsí ọba mọ́tòmọ́tò ọba mọ̀mọ́mọ́mọ́ pátákìrọ̀ lápòrongodo ọba mi àgbàlagbà oyè. Ẹ̀rí ó torí ìta mo ṣe ń ṣe lẹ́yìn náà lájọ́ kẹ́ torí ẹni rẹ̀ ní ṣe ń wíjọ́ o. Ìgbẹ́kẹ̀lé bẹ́ẹ̀ sì wà lókun mo ṣe ń wíjọ́ o. Dákun mọ̀ ń gbọ́ dídùn ẹnu mi ò pọ̀ ọdún àṣẹ ìṣàmọ́dún ọdún owó ọdún ọ̀la ọdún dùnú ọdún rẹ ló mọ̀ ṣe lọ́lọ́ olóhùn ọbọ̀ wà nífẹ̀ẹ́ lè ìṣàṣe wọn. Òrógbọ́lọ́ ní ọgbọ́n òbí kó bí kú dànù lórí rẹ̀ alẹ́kùn owó alẹ́kùn dùnú lọ́lọ́ Olódùmarè. Ojú rẹ̀ ò nífẹ̀ẹ́ tí rẹ̀ ò wá nídìí lọ́lọ́ olóhùn ọba ìgbà rẹ̀ títún yọ ọlọ́hùn ọba oníjọ́ yọ orí síkú. Oyin ló mọ tirẹ̀ nínú afárá òjò lámọ tirẹ̀ lápá bẹ́ẹ̀ kọ́ ló ti mọ tirẹ̀ lálàrẹ̀ rẹ̀ èèyàn rẹ̀ pàtàkì lọ́rọ̀ wa ó ní wá báńkì sweetheart ìrìn gangan pọ̀pọ̀ ọdún bẹ́ẹ̀ lò ó ládùn ní lọ́rọ̀ wa ó ní mọ̀nkì yọ bí ológun ẹ̀rù mọ̀nkì yọ bí ọlọ́gbọ̀n wọ̀fà ọlọ́dún ti dé wọ́n nífẹ̀ẹ́ lẹ́yìn dáàsì mọ́ lọ́lọ́ lóhùn ọba orógbó lóní ògbó òbí kóbi kú dànù lórí rẹ̀ àlékún owó àlékún dùnú àlékún rẹ̀ àlékún wòrò yìí lọ́lọ́ Olódùmarè mọ́ lọ́ wá nífẹ̀ẹ́ lẹ́yìn dáàsì mọ́ lọ́lọ́ lóhùn ọba happy birthday to you ìgbẹ́kẹ̀lé bẹ́ẹ̀ sì wà lókun o happy birthday to you mo lò nífẹ̀ẹ́ lẹ́yìn dáàsì mọ́ ó yẹ gbéra pa jáde lè bàbá tó bí ọlọ́mọ torí lè bàbá ẹni ń bani lẹ́rù dákun mọ́ ń gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ẹnu ọmọ Ìlàjẹ ni ó ẹsẹ̀ odò ìgbọ́kàndá Ìlàjẹ Ondo ni ẹ dákun mọ́ ń gbọ́ dídùn ẹnu mi ọmọ alágbálúgbò mi lẹ̀ mú sẹ̀yẹ nílé bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ iwájú omi ẹ̀yìn omi o ọ̀tún yóò mi òsì omi o ẹ̀yìn lẹ́lẹ́dẹ́rẹ́ ẹ̀yìn lẹ́làkàn ẹ̀yìn lẹ́mọ́jú ẹja nínú omi Ìlàjẹ o ọmọ Ìlàjẹ òkú ọ̀nà ní agbọ́nàkọ̀ ìrẹ̀wà ọmọ àjàsẹ́rẹ́ àpàrà òkòtò ọmọ àdìmẹ́yìn olówó ṣe bí ọba ọmọ yẹbẹ́ bírí ọmọ alẹ́bí oṣù mọ́ farasin ọmọ aróhùn bóyìnbó sáànà ọmọ arọ́mọlàrán o Ondo níyàn ọmọ arẹ́yìn jájà ògún mọ́lẹ́ túndé Ondo ń bẹ̀ lẹ́yìn oníjàjà mọ́ ọ̀jàjà ni mo pè yín bọ́bọ́dẹ ọ̀la ni Ondo kò gbọ́dọ̀ jíwé ran wọn ò gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ́ẹ̀ ẹ̀yìn lọ́mọ ẹjí ní gbé ẹjí ní gbé ọmọ alọ́kọ̀ ń bí owó gbé so ìrìnmọ̀gún ní yàrá ìlẹ́gbẹ̀dẹ ọmọ àwòrán ìtúnu rọ ọmọ àgbẹ̀dẹ mi tutù lọ́nà ti rè ìrèníwọ́ tí kò bá mọ́kọ dání èmi náà ní bọ́ mùsùbọ̀ lọ́nà oko ni ẹ̀yin lọ́wọ́ rọwọ́ níjọ́ alágbẹ̀dẹ ò bá rọwọ́ tọlọ́kọ́ taládà wọn a máa rò lọ́nà oko wọn alágbẹ̀dẹ mọ̀ ló sì jẹran wa ìrèmọ̀gún ló tí bọ̀ ò bá mọ́kọ dání èmi náà mọ̀ ní bọ́ mùsùbọ̀ lọ́nà oko ọmọ Ìlàjẹ mo ní ayé máa fúgẹ̀ o ayé máa fúgẹ̀ o ẹ̀yin lẹ lágbàlá gbogbo bàbá omi kọ́ mi bàbá odò ògòdò mo ló ti sọdún eléyìí náà ìgbẹ́kẹ̀lé bẹ́sìn wà lókun mo lò nífẹ̀ẹ́ lẹ́yìn ṣàṣe mọ́ bẹ́ẹ̀ lò ọ̀làdùn ní lórí mọ́ kí ọ̀pẹ́ gbọdún láyé ọdún kan ni àṣẹ ìṣàmọ́dún nínú owó nínú ọlá nínú dùnnú nínú àìkú èyí tí ṣe baálé ọ̀rọ̀ lọ́rọ̀ Ọlọ́run ọba òrógbó lóní ọgbọ́
òbí kó bí ikú dànù lórí rẹ ilé rẹ owó ọ̀nà rẹ owó ọ̀tún rẹ owó òsì rẹ owó wájú rẹ ire mọ́ lọ́ọ̀mọ́ ní báwọn kúkú rẹ ìwé ọ̀ní báwọn kúkú wàrà ń sísà lọ́lọ́ ọlọ́run ọba kó o pẹ́ láyé o kò wá sí bó o ṣe pẹ́ lé ayé tó ń bọ́jú rẹ ò ní rí bí láéláé happy birthday to you ìgbẹ́kẹ̀lé bẹ́ẹ̀ sì wà lókun o happy birthday to you gbọ́dún láyé ọdún kan mọ̀mọ́ ni o.